wayọ̀ kẹ́sì wá bá wa gbégbá ọpẹ́ torí ọmọ olóríire tó tún lé ọdún kan sí i. Dáúdà Dámilọ́lá ayáwé bright tún lé ọdún kan sí lókè èèpẹ̀ lóde tòní ní gbogbo ọ̀rọ̀ ayé ṣe ń bá Ádámù Sọ̀fáyọ̀. Àyájọ́ ọjọ́ ìní tí ń ṣe ọjọ́ keje oṣù kẹjọ ó jẹ́ ọjọ́ mánigbàgbé nínú ìdílé Prince Dr. Dáúdà Olúmídé torí Ọlọ́run ọba fi ọmọ alálùbáríkà táwọn lọ́rẹ ọmọ gidi tó gbórúkọ ẹbí ga láti gbà tá àti bí kò dárí pòṣé wọ́n kọ́ ó sì gbẹ̀kọ́ ó dọmọ tí múnú òbí dùn. Dámilọ́lá, the daughter of Dr. Dáúdà Olúmídé and the beautiful, cute, pretty wife of Webret Matthew in Texas. Happy birthday to you! Ìgbọ̀dún ọdún kan. As you celebrate your birthday this year, may you live long in peace, wealth, happiness and joy. Dámilọ́lá ọmọ ọlọ́jọ́ ìbí. Ó yá jẹ́ sáré bẹ́ẹ̀ dẹ́rùn àkókò nílé ìran bàbá rẹ̀ torí ọ̀kan pàtàkì nínú ìdílé alálùbáríkà tí ń bẹ nínú àkókò nídílé Prince Dr. Dáúdà Olúmídé torí ilé olóríire ni. Wọ́n lówó, wọ́n mọ̀yàn, wọ́n sì kàwé, wọ́n tún lórúkọ rere. Ìwà wọn wù mí nítorí wọn kì í fàjọgbọ̀n. Dámilọ́lá ayáwé bright ọmọ ọlọ́jọ́ ìbí. Ṣebí wọn lọmọ wá mi lóye ọ̀run àkókò onílẹ̀ òbí ọmọ ológun oríjọ lóko ọmọ òkúta kúkùkù jigbijerin ọmọ olóró hehehe ńnà ṣe káàsì mọ́rọ̀ dọ́rẹ́jẹ́ lọ́nà ògò ìyẹn nílé ìran bàbá tó bí ẹ lọ́mọ ọmọ arígbọ̀n mùsọ̀lá ọmọ aríyè mùsìjọ́ ní ògùn ọmọ sòdìgbà lẹ́kàn. Dámilọ́lá bàbá yín ló sòdìgbà lẹ́kàn ó sòdìgbà lẹ́kàn tán ó nítorí kí wọ́n mọ́ bá kákan bàbá òun jẹ ni. Dámilọ́lá ọmọ ọlọ́jọ́ ìbí bó o ti sọdún yìí dandan ni kó o tún sẹ̀mí. Because when God created you, He had a purpose for your life. He has planned all your days before one of them came to be whole, because you are truly special in His eyes. Dámilọ́lá ọmọ ọlọ́jọ́ ìbí, we all thank God for your life. You have brought so many happiness, laughter, and wisdom into your family. And that is why we are raising cups of celebration for you home. May you live long in peace, joy, happiness, and serenity. You will never die young. Wàá dàgbà, wàá dògbò, wàá dẹni àpẹ́sìn láwùjọ. Gbogbo ibi tó o bá dé láyé kí wọ́n wárí fún ẹ. Wishing you a beautiful day with good health and happiness forever. May this birthday usher you fountain of joy. May the Lord fill your days with all the good things you want o. O ní kún kékeré, o sì ní sopọ̀ ọ̀sán gan. Gbogbo ọmọ tó o bí kólúwo dá wọn sí fún ẹ. Ǹjẹ́ lórúkọ bàbá rẹ, bàbá rere tí ń fẹ́ kó dáa fọ́mọ. Prince Dr. Dáúdà Olúmídé àwọn ló pè mí tí wọ́n ní bẹ́ẹ̀ Ádámù Sọ̀fáyọ̀.